Olódùmarè ṣeun, adúpẹ́ pẹ́ òkun lọ́wọ́ Olódùmarè. Mo kí yín káàbọ̀ sínú oṣù Ọ̀pẹ. Èmi máa ń pè ní oṣù Ọ̀pẹ. Ọba tó dá wa láwòrán ara rẹ̀, tó pa wá mọ́ láti oṣù Bẹẹrẹ, Ṣẹẹrẹ, Èrèlé, Ẹrẹ́nà, Igbe, Èbìbí, Òkúdù, Agẹmọ, Ògún, Ọ̀wẹ́rẹ̀, Ọ̀wàrà, Bélú. A tún fi wá wọnú oṣù tí ṣe oṣù Ọ̀pẹ lónìí. Adúpẹ́, àmọ́ ọmọ wa wọlé, àmọ́kọ wa wọlé, aya tẹ̀lé wa wọlé, gbogbo ẹbí tẹ̀lé wa, ará àdúgbò ṣẹ́kìnì kò pẹ́yìn. Ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ orí wa, ká dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá wa tó pa wá mọ́, tó fi ṣọ́ ẹ̀, tó fi ṣọ́ wa. Láṣẹ Olódùmarè, ayọ̀ tá fi wọnú oṣù yìí láfi bá wọn Happy New Year. Láṣẹ Olódùmarè, má mi kàn má ronú pé o ò rí kankan kó jọ nínú gbogbo oṣù tó ti kọjá. Ẹ̀mí ẹ̀ lásán, ó tó nǹkan. Gbogbo ẹgbẹgbẹ̀rún àwọn ènìyàn tó ti ré kọjá lọ, àmọ́ ìwọ wà láyé, ó wà láàyè tó dára, ó wá dúpẹ́ lọ́wọ́ orí ẹ̀ tó gbé e dépò rẹ̀. Máa dúpẹ́ oṣù tó wà yìí, má mi kan, má sọ̀rọ̀, má complain, má ṣe nǹkan, àmọ́ máa fi dúpẹ́ lọ́wọ́ Olódùmarè wípé ó pa ẹ̀ mọ́. Ó dẹ̀ máa tún fi gbàdúrà wípé bí mo ṣe wọnú oṣù yìí o, àti èmi, àtẹbí, àtará mi ní ká jọ ṣe kíni, ká jọ jáde nínú oṣù yìí, ká lè jọ Happy New Year papọ̀. Láṣẹ Olódùmarè, I wish you long life and prosperity. Àdúrà ni o, kì í ṣe fún birthday. Mo gbàdúrà fún yín wípé long life and prosperity á máa jẹ́ tiwa. Láṣẹ Olódùmarè. And I'm saying to you that Merry Christmas and Happy New Year in advance. Ire o.